ṣépè fún ẹ. dáàdì èpè bíi ti báwo. fífún àwọn tí kò ní kí àwọn tó ní fífún àwọn tí ó ní. ìwé máa ń kàn bí sinmi these days. ẹ káwọn dájú. báwo ni ọmọ dáadáa. Yes sir. dìdélẹ̀. ṣé kò dẹ̀ sí tí mo rí ẹ ní àárọ̀ yìí torí òde òkè ṣe Sunday o. dáàdì actually. Broda Gbemsky bá mi sọ Yorùbá láti sọ English. ok nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé dáàdì mo yẹ kẹ́ gbàdúrà fún mi tó máa lọ síbi iṣẹ́ nìṣà. kí n gbàdúrà fẹ́ kó tó máa lọ síbi iṣẹ́. bẹ́ẹ̀ ni sọ. ó dẹ̀ wà lórí ìjókòó. kúnlẹ̀ my friend. ẹ máa wà àwọn ọmọ in these days. wọ́n ti sábà mú àmì òróró ṣeré bíi pé kínní ó wá ń bù gàwájú mi. dáàdì táìmù wa ti ń lọ sà mo ti ń lọ bí iṣẹ́ sà táìmù. inú ẹ̀ ti ń bí mi o. dáàdì wàhálà ti fẹ́ máa pọ̀ jù. ó yẹ ẹ má bì kò sọ́ra jẹ́ kí n gbàdúrà fún ẹ. nínú ọ̀sẹ̀ yìí kó dára fún ẹ. nínú oṣù yìí kó dára fún ẹ. kó orógolo. mọ́tò àṣeyọrí tó kórè bọ̀ kó gbá ẹ dànù. kó o kó sínú tírélà àṣeré rẹ. tírélà àṣeré rẹ kó gbá ẹ dànù. kẹ̀kẹ́ àṣeyọrí kó o kó sínú ẹ̀ Jésù. dáàdì ẹjọ. kó o wọnú òkú. dáàdì ẹjọ mo ní ọ̀gá tí mo fẹ́ béèrè. kí nìkan tó ṣẹlẹ̀. dáàdì wàhálà mi fẹ́ pọ̀ sà. táìmù ti lọ mo ń lọ bí iṣẹ́ sà. ọjọ́ ti lọ. ẹ kàn fáswọ́ọ̀dù àdúrà yín ni mo sọ. ẹ fáswọ́ọ̀dù àdúrà yín. ẹgbẹ́ kì í ṣépè fún ẹ. dáàdì èpè bíi ti báwo. èpè bíi ti báwo dáàdì. dáàdì èpè. sẹ́ẹ̀rì dídé àwọn èèyàn láti máa mú èèyàn ṣeré bí bó ló fún mi ní àmì òróró tí mo fi ṣiṣẹ́ rẹ̀ sẹ́. ẹni màá ṣe ń torí kò jà. àmúmúná tó máa.